mọ́mì ṣe mí lórí kọ́ ni mo wó lọ́kàn yìí so bí ọmọ owó máa ṣe lówó tó ń sìn ìyá ilé máa tọrọ owó. òdìdí ìrùlẹ̀ ọlọ́gbọ́n ní tú ìran ọlọ́gbọ́n kan òkúta kókó omi sétí aṣọ àwọn òmòrò òsì mọ́yé èrùpẹ́ẹ́lẹ̀ ń tẹ̀yìn òmò ń làwọ̀ kan mọ̀. bá a bá lówó lónìí alẹ́jẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ lásìkò lélẹ́dùnmáà kò yí bìrì kọjọ́ kúdà yóò yí gbà wá padà sí rere. ẹ̀mí mímọ́ jẹ́ kó yé mi wípé ìyá tó bí yín lọ́mọ ó wà nú ẹgbẹ́ òkùnkùn èyí tó túmọ̀ sí wípé ó wà nú òkùnkùn ó wá ń ta ọfà sí ìmọ́lẹ̀ yìí. Mami, ẹ jọ nítorí Ọlọ́run kí ni nǹkan tó ń dùn ní gangan náà. o ẹ ti lọ ṣe fáìn bara yín kiri gbogbo àdúgbò. owó tẹ pàjọ tẹ gádàjọ ẹ máa fi ṣòṣì níbẹ̀ pẹ̀lú àwọn ọmọọṣẹ́ tèmi nínú lẹ́mi. olùkọ́ àtọwọ́ rẹ bá ti ṣẹ́ ìyọ̀nà wọ́n ti dé ìlú náà.